niyan lo duro iba ti sa lo o je niyan lo duro iba ti ma si legun oruga duro mi e seun o boya kini ma fi san ore re oluwa aba ogo ani kini ma fi san ore re oluwa aba ogo nitori pe igba tata mi hun ale iwo lo gbo logbo o je kan mo payan fe le mi kan ma yo wo ko wo ati gba yi ni mo ti un rogo re ninu aye mi majo mayo mara baba fun o baba o reti baba se o ojo mi loju o reti baba se o oya mi lenu baba odore o ope lo ye o mo dupe pe mo ri anuba mo dupe pe mo ri anuba tori ki se gbogbo eniyan lori anuba ọtún o bóyá ẹni bá ẹni bá ẹni bá mórè rẹ kó bá mi méje ẹni bá ẹni bá.